Tálẹ́ni tó ṣe bí ọba lórí ayé mi o àti lórí ayé tiẹ̀ náà tó ní kàfùkánì ara máa pa gbogbo ọ̀dà sọ pé ara máa pa yín dànù gbogbo ẹ̀yìn ọ̀tá mi. Tálẹ́ni tó ṣe bí ọba lórí ilé mi o, tálẹ́ni tó ṣe bí ọba lórí iṣẹ́ mi o, tọ́lọ́run ìjọba tó pera rẹ̀ lọ́ba lórílẹ̀-èdè ọlọ́run òun ló kù mí kù o, ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóye ọ̀yẹ́ ṣe bí ọba. Tálẹ́ni tí ìwà láàyè rẹ̀, tálẹ́ni tó yẹ kó kọjá lọ tó gun ayé mi yóò fi ṣẹ́. Jésù, tálẹ́ni tí yóò kọjá lọ tó gun ayé mi yóò fi ṣẹ́ o, lóṣù yìí jẹ́ kí wọ́n kọjá lọ kí n gbọ́ kú wọn lójijì o. Tálẹ́ni tí ìwà láàyè rẹ̀ ń dí àti bímọ mi lọ́wọ́, Olúwa pa wọ́n dànù. Tálẹ́ni tí ìwà láàyè dí àti lọ́kọ mi lọ́wọ́, Olúwa pa wọ́n dànù. Tálẹ́ni tí ìwà láàyè dí àti láyà mi lọ́wọ́, Olúwa pa wọ́n dànù. Tálẹ́ni tí ìwà láàyè dí àti ṣe rere mi láyé lọ́wọ́, Olúwa pa wọ́n dànù jẹ́ n gbọ́ kú wọn lójijì. Máàlù áńgẹ́lì fúnra rẹ̀ ni kò lọ kó pa wọ́n dànù, ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́, ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́, ṣá wọn balẹ̀. Fi ẹ̀mí wọn ṣílẹ̀kùn tó ti tì, gbogbo ilẹ̀kùn tó ti tì látọdún pípẹ́. Fi ẹ̀mí wọn ṣí Ọlọ́run kí ìmúṣẹ ìlérí rẹ kó lè wáyé ní kánkán nínú ayé mi. Tálẹ́ni tó dúró ní ipò Ọlọ́run nínú ayé mi tó ní láìsí òun mi ò lè jẹ́ nǹkan kan láyé, dójú tì wọ́n, fi ìgbéga mi fi rẹ̀ wọ́n sílẹ̀. Fi ìwà láàyè rẹ hàn nínú ayé mi, gbọ̀nà ẹ̀bùrú yọ sí gbogbo àwọn ọ̀tá mi lórí ọ̀rọ̀ mi, fi àjùlọ hàn wọ́n lórí ọ̀rọ̀ ayé mi, fi ọ̀rọ̀ mi rú wọn lójú, fọ̀rọ̀ mi ṣe àríyànjiyàn lóṣù yìí. Ìgbédìde òjijì jẹ́ dé tèmi nípa tara nípa ti ẹ̀mí. Ọlọ́run sí mi síwájú gbogbo agbára tó dá ayé mi dúró sójú ọ̀nà kan. Olúwa fi wọ́n ṣe ìrúbọ ìgbésókè àti ìgbédìde mi ní àkókò yìí. Olúwa sọ̀rọ̀ ògo sínú ayé mi, kí ògo mi láòdù kárí ayé, kí ìpè mi láyé já, kí iṣẹ́ ìránṣẹ́ mi láyé já, kí inú mi gba ọmọ dúró, kí èmi náà dẹni tó níṣẹ́ aláyọ̀, kí èmi náà dẹni tó rówó ná, tó rówó lò, tó rí bá ti ṣe, tó rọ́nà gbígbà, tó tẹ́gbẹ́, tó jẹgbẹ́ lọ, kẹ́nu mi kó tú ọ̀rọ̀ láàrin ẹgbẹ́, láàrin ọ̀gbà, láàrin ara. Ọlọ́run fà mí dìde lójijì, fà mí sókè lójijì, kẹ́rù kó bá gbogbo àwọn ọ̀tá mi, kí àyà wọn kó já, ètò bá máa kú dànù kó kú dànù nú ẹ̀. Olúwa fà mí dìde lójijì kí èmi náà kó mọ̀ pé o ti dé sínú ayé mi, dé sínú ayé mi lójijì lójijì lórúkọ yìí, lóṣù yìí lórúkọ Jésù. Bàbá lákòókò yìí o, ọmọ lákòókò yìí o, máa sọ bẹ́ẹ̀, ẹ̀mí mímọ́ lákòókò yìí o, fàánú gbé mi dìde Olúwa. Bàbá lákòókò yìí o, Olúwa. Ọmọ lákòókò yìí o, ẹ̀mí mímọ́ lákòókò yìí o, fàánú gbé mi dìde, fàánú gbé mi dìde, fàánú gbé mi dìde. Dìde bí ológun Olúwa kí o gbẹ́jọ́ mi wí. Ológun ni Olúwa, Olúwa ní orúkọ rẹ̀, ajagun ṣẹ́gun má fi tìbọ̀ ṣọba tí kì í léde kó tó mú ní àjà má jẹ̀bi ẹni. Ó gbọ́mọ rẹ̀ níjà sọ́dà jẹ́, ògbéni níjà kẹ́rù òbó níjà, gbanigbani tí à ń sáyà, gbanigbani lọ́jọ́ òkúlẹ̀ ọlọ́wọ́ gbogbo tó yọ ọmọ ìlọ́fì ayé. Jọ mi nínú ọ̀fìn tí ayé jù mí sí, ọ̀fìn àìláyọ̀, ọ̀fìn àìríṣe, ọ̀fìn àìríjẹ, ọ̀fìn àìríbátiṣe, ọ̀fìn àìrọ́nà gbígbà, ọ̀fìn àìrọ́mọbí, ọ̀fìn ìdààmú tí wọ́n jù mí sí. Fi ọwọ́ agbára fà mí jáde, fà mí jáde ọmọ Ọlọ́run, fà mí jáde nínú kòtò ìṣòro tọ́ta jù mí sí o. Olúwa fà mí jáde, wá fà mí yọ Olúwa, mú mi jáde kúrò nínú kànga gbígbẹ. Ọlọ́run mi ẹlẹ́dà mi o, fà mí jáde o. Olúwa fà mí dìde o, Olúwa fà mí dìde, èmi ò máa lè dókè gùn láàyè o. Olúwa fà mí dìde o, ògo mi jáde wá, ògo mi jáde wá o, ògo mi jáde ní ibojì o, ògo mi jáde wá sí gbangba o. Orí mi má ṣẹrú mọ́, ìṣẹ̀dá mi má ṣẹrú mọ́, ibi gíga láyé rẹ̀ wá sí ibẹ̀ dandan. Orí mi má ṣẹrú mọ́ o, ìṣẹ̀dá mi má ṣẹrú mọ́, ibi gíga láyé rẹ̀ wá sí ibẹ̀ dandan. Àkàbà ìgbéga jọ̀wọ́ sọ̀kalẹ̀ o, ẹ̀mí mímọ́ gbé mi gòkè yìí o, mo fẹ́ ṣe rere. Àkàbà ìgbéga jọ̀wọ́ sọ̀kalẹ̀ o, ẹ̀mí mímọ́ gbé mi gòkè yìí o, mo fẹ́ ṣe rere. Lóṣù èmi àti ẹ máa ṣe rere. Òkè tí bàbá mi gùn tó jábọ́, òkè tí màmá mi gùn tó jábọ́, òkè tí ẹ̀gbọ́n mi gùn tó jábọ́ o, ẹ̀mí mímọ́ gbé mi gòkè yìí o, mo fẹ́ ṣe rere. Èmi yóò la àgbáyé já, for sure ibi tó ilẹ̀ sí wọn ó la àgbáyé já, má sọ tiẹ̀. A ó sì mí bí ọba, wọn ò débi gíga tí ràn mí ò dé rí o. Èmi yóò la àgbáyé já. Màá dìde o, kìkì akàn, má lérè bó ṣàǹdarí àràbà. Èmi á dìde o, kìkì akàn, ọ̀tá kan ṣe lásán ni èmi máa dìde. Àṣẹ o, ọdún yìí ló máa ṣẹ. Ìran rere tí mo rí yẹ̀ wò àṣẹ. Aláàyọ̀ mi kò ní lọ́la ṣe o. Mo lálàá pé mo láyé já o. Àṣẹ dandan, ìlérí ayọ̀ àṣẹ inú ayé mi àti lórúkọ Jésù. Àmín.